بالعظيم الأول الآخر القديم ذي الطول والفضل والمال أعلم بشيء الماجد الواجد الكريم من شر نفسي ومن هواه وشر شيطان الرجيم. ẹ dákun gbogbo ẹni tí Ọlọ́run ní kó máa bẹ́ ń bì í tó bá dá ọ lójú pé Ọlọ́run bẹ lára rẹ sọ pé bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. ẹ dákun tún wí pé bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. ẹ̀kẹta la fẹ́ wí. Allah. kò sí béèyàn ti tóbi tó tó kọjá padà sí ibú. Iyyakum Allah. Ànábì gan sunkún ẹ̀ ká tó wá pé èèyàn kò wá sí béèyàn ti tóbi tó ń tó yẹ kó máa sunkún ni pé bò ní kíní là padà sí ibú. Allah. bọ́bá wa dá wa lójú pébi tá a wà yìí gbogbo wa fẹ́ ká padà sí ibú ọkàn wa ẹ fi wọ́n lẹ̀ àbáwá ọlámíká ẹ máa wòran wọ́n dákẹ́ ó kù díẹ̀ ni. gbogbo wa náà tó wá dá wa lójú pàfẹ́ là padà sí ibú dákun wí tẹ̀lé mi bí ti wí yìí ẹ̀yin ya àlùbáríkà ẹ̀yin tẹ̀ ń pín oúnjẹ yìí ẹ dákun àfúnyín ayọ̀ǹda. Allah. àbáwá Al-Bagawi. Allahu wa'akum. bí ó ti rí náà yóò dà ẹ má wọ́ọ̀rì. Al-Bagawi oníyè sọjọ́ tí ẹ mọ̀ ní wo oní ìsinmi lónìí. ẹ tẹ́ ẹ kàn nídìí ni pé ẹ kàn bá signal àwọn tí ń pín oúnjẹ yìí pé kó sinmi díẹ̀. ẹ dákun ẹ kẹta tí mo láwìí àbá mínísítà láàrin ìṣẹ́jú kan tó kù tí ń fi jòkó lẹ̀. mo ní gbogbo ẹni tó dá lójú pé mi ò fẹ́ lápadà sí ibú ni kó bá mi wí. Iyyakum Allah. bọ́ọ̀bà wa wí níjòkó rẹ̀ ọ̀dà òun sì ló jòkó dáadáa. àmọ́ kódà bó jẹ́ pé kìí ṣe pé kò dìde àmọ́ kàn rúra bí ojò kó báyìí kọ́ wá ní bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. Allahumma salli. Allahumma salli. ala sayyidina Muhammadin. ala sayyidina Muhammadin. wa ala alihi. wa ala alihi. wa ashabihi. wa ashabihi. wa atibaihi. atibaihi. wa sallim. zallima. amina. ìdúró mi yìí àbáwá Al-Bagawi. Iyyakum Allah. ẹ yọ̀ǹda fún mi nítorí anabi Muhammad. sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ kí n fi ṣe nǹkan mẹ́ta. tí n bá ti fi ṣe nǹkan mẹ́ta baba mínísítà tí n bá ti fi dúró mi ṣe nǹkan mẹ́ta ẹ wá bá mi yọ́nú sí i. Allah. béèyàn bá ń wo àfàwọ̀ Al-Bagawi pé bó lọ́rọ̀ Bagawi ti ń jẹ́ báyìí ti ń jẹ́ èèyàn ẹ lọ́ọ́ wò èèyàn mẹ́ta ń Bagawi kàkún ní fi ń dé èèyàn. ìwọ náà jẹ́ èèyàn rẹ èèyàn mẹ́ta lọ yẹ̀yẹ́ bọ́ ọba ti kára má sì kí àwọn mẹ́ta ọ̀rọ̀ rẹ lè yanjú náà kò tí ì bọ̀ wáyídì. fàábù sọláṣí wájibù lílàkì ẹ̀kọ́tì ìsásítà ń ta ìjú nínú ilé màkàrímì fàájibù bùlì wàlídẹ́ẹ̀nì wàlímì. bẹ́ẹ̀ bá fẹ́ kára Bagawi ó túká ẹ fẹnu kà wọn tó bí ara rẹ̀ ó sì túká. bùlì wàlídẹ́ẹ̀nì wàlímì. ìyá rẹ̀ wọ́n dá akọ nínú bí ọ ọmọ pọ́ inú ọ̀gbẹ̀rà bí Ọlọ́run sí wọn náà. bùlì wàlídẹ́ẹ̀nì wàlímì. wọn ò fi bàbá rẹ̀ bẹ̀ ọ́ rí kọ́ gbẹ̀bẹ̀ ọ́ padà ṣubú. wàlímì. gbogbo Bagawi bá ti ń bọ̀ ṣe tó tọ́ bá ti mọ iṣẹ́ Dawud wọn ní bẹ́ẹ̀ ṣe mọ́. wàlímì. bí ẹ bá mọ iṣẹ́ Dawud bọ́ọ̀ bá ti mọ iṣẹ́ Adam wọn náà ò ní wọlé mọ́. wàlímì. àṣẹ gbogbo bàbá ti dá fún ọ tó bọ́ọ̀ bá ti mọ ìyàfa rẹ̀ ọ́ padà ṣubú. ọ̀ṣunlì tó ní bálídì
سلطان والد لا تكن كالبهائم fàyàjìbù. بالوالدين عالمين kàn ń pa ọlọ́run mo kí. سلطان والد لا تكن كالبهائم àbáwá Bagawi. سلطان والد لا تكن كالبهائم níparí حياكم الله àbáwá mínísítà àdúrà ni màá ṣe. دبنا bẹ́ẹ̀ bá sì gbà mí láàyè kí n ṣàdúrà níṣẹ́jú kan díẹ̀ náà tó. àmọ́ níparí ọ̀rọ̀ mi ẹ̀rí jòkó yìí bó ti gbọ́dọ̀ rí náà ní rí yìí. الله àmọ́ àìfarabalẹ̀ jòkó kìí jọ́rọ̀ ó tò. الله أكبر الله wáìdì kí n wá lè jòkó. àyà Bagawi. يا بغوي ويا عبد العزيز mo ní tí mo fẹ́ kí Bagawi mo fẹ́ kí ISTIQLAAL àmọ́ ẹ jẹ́ mu láàrin. يا بغوي ويا عبد العزيز bọ́ bá bẹ̀rẹ̀ pé ta ń Bagawi bọ́ bá bẹ̀rẹ̀ pé ta ni Abdulaziz ọ̀yà. محب شيخي داودنا الفلا ọlọ́run wọlá pé ẹ̀rẹ́ náà bá yín. محب شيخي داودنا الفلا ètò kẹrì ibú bẹ́ẹ̀ lómi nípa àfáàrí kò lè fi púrúfù kankan. محب شيخي داودنا الفلا ẹ bá dọ̀rọ̀ lélẹ̀ lọ́dọ̀ àfọ ó sì máa sọkún pé yé ẹ bá tòun jẹ́ ní ẹ dákọ̀ yóò ní jáyè wọn dà. محب شيخي داودنا الفلا wáyídì. أطال الله دولتكم بخير Bagawi àtọ́lá lọ́wọ́. أطال الله دولتكم بخير ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ ọ́. قواك الله ọlọ́run bẹ́ẹ̀ ọ́ ni. يا بغوي حبيبي Bagawi. قواك wáyídì wọ́n máa bu ọdún fún yàn. níjọ́ tí yàn bá ti bẹ̀rẹ̀ báyìí ayé máa bu ọdún ni. الله ọlọ́run mélòó kéé pé mẹ́wàá kò dájú pé yóò ṣe é dalẹ̀. حياكم الله àtọ́lá lọ́wọ́. أطال الله دولتكم بخير ọbẹ̀rẹ̀ dáwọ́lá ọdún mẹ́wàá ìpè ọlọ́run sẹlẹ̀bírẹ́tì rẹ̀ wọ́n sẹlẹ̀bírẹ́tì ikú tó kù. أطال الله ọmọ pé njọ́ tó ti bẹ̀rẹ̀ làwọn kan ti ń bọ́ síjọ́. أطال الله onípàrọ̀ ń dè bẹ́ẹ̀ ló ní akádì náà ń sùn. أطال الله دولتكم بخير قواك الله يا بغوي حبيبي orí mo ní yá Bagawi Habibi. Kọ̀wákọ̀. farabalẹ̀ òjò yanjú ẹ̀. dọ̀rúrọ̀tù ṣèríyà lọ́sọ̀ọ́ di yá Bagawi Habibi. yá Bagawi Habibul Habibi. قواك الله يا بغوي حبيبي ẹ dákun ní parí tíbi ìjòkólẹ̀ mọ̀sọ́lẹ̀ kan bàbá mínísítà حياكم الله mínísítà mo sọ níjó ní mínísítà sọ̀rọ̀ kí máa yàn mínísítà ẹ jòkólẹ̀ mo sọ níjó ní mínísítà sọ̀rọ̀ kí máa yàn. حياكم الله àwọn ẹran kan bẹ tẹ́ ẹ bá gé mẹ́ran ẹran ó ṣòfò. حياكم الله ìwọ tó dógò léyìn mọ́ tọ́wá ní ọmọ yẹn ajú àwọn ẹbí ọ̀ tọrọ jẹ. عبد الكبير farabalẹ̀ ẹni wọ́n bí lójú rẹ̀ òun náà ló lè jẹ́ oṣù oríire dalẹ̀ bọ́ ọba tí ló pin tiẹ̀ mọ́ wọ́n pin ayé rẹ̀ wọ́n pin tó bí mọ́. حياكم الله àmọ́ bí yẹn bá fẹ́ sọ uhayi kan ni owó ayiri. ويك يا عبد الكبير على دراء ملقب بي ملامك مستر أفوكو ملقب بي ملامك مستر أفوكو. ọ̀pọ̀ ni Bọ́lájí
ọ̀tọ̀ ní Bọ́lá Kalẹ́ Ayakumullah. ọ̀tọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta wá ní èyí tó dáa jù ń Bọ́lá Kalẹ́. Wayika ya abudalika bi aladiẹ. Bọ́lá bá ní yóò pin ẹni tí ẹ ní yóò pin. Wayika ya abudalika bi aladiẹ. Malakabu bi. Ọ̀sẹ́ni tí a jọ wá lọ́rin gbogbo ẹni tá a jọ wá láti lọ́rin tí ó sọ pé mi ò kírun ní àyìn rí. Alami kamisa funku. Èyí táwa fi sílẹ̀ ẹ̀ tínú gbogbo ó dùn sí àbá àwọn aláìmíká àwa mọ èmi máa sọ mo ní èmi ọ̀dà àmọ́ bẹ́ẹ̀ mi ọ̀bá tiẹ̀ da. Ọ̀yin kúntùn lẹ́mú sí. bọ́ bá lè rí wípé àjọṣe kéèké ni ebe mi sì láwọn tí wò ní. Nkúntùn lẹ́mú sí. àwọn tó ṣépè léwọ́ tí wò fi dèèyàn hun èmi ní wọn wọ́n sì ṣàdúrà. Ọ̀yin náà mú sí náà. àwọn tó jẹ́ pé wọ́n máa ṣépè lé wọn ni ebe mi ní wọn. Wọ́n tọ́lọ́dé yìí. Ọ̀yin máa tabadila. wáyé jásáré gbélé díẹ̀ ẹ̀yin tẹ́ máa lu kíní rahmatullahi. Aláàsíyàhìnà. ọlọ́run wọlé àwọn wọn ni. Náà wíìrì ńlá. fáfáà rẹ ò síbẹ̀ àfáàfáà rẹ mẹ́mẹ́. Ọ̀dọ̀ tí bírú rẹ̀ ọ̀bá dùn sórin wọn lẹ́ni ọkọ. Asilu Sheikhu Tuyuhi Salihu. bàbá àgbà bí ọ. Sheikhu Alimi Bunu Janta Asilu. alẹ́ Sheikhu Natajuli Adabi Asiluna. sẹ́kítàjì àdábì àfáàgbà. Yalabiba Sona Ayadorigamo. wáyé Soma Tajuli Abidina Salihu. Soma Tajuli Mu'minina Lakidamo. Soma Dukituli Kamaluli Adabi. yọ̀ọ̀gẹ̀ Saidi Mofotele lórí Lakiwamo. ọ̀ya Kibula tuli marufi asiluli marikasi. Adamu bakaruli lórí mini umo. Kibula tuli marufi asiluli marikasi. Adamu bakaruli lórí mini umo. Muisidula amo ayimuli adabi oníwàásí lílẹ̀ àgbáyé mọ̀gísàmọ́. Sọmagẹ́rẹ́ wìlì mọ̀rọ́bí ànàfi ọlọ́run bá wa kẹ́ wọn. mini òyà ń bọ́ lélòmẹ́lẹ́ kárídàmọ́. Sọmagẹ́rẹ́ wìlì mọ̀rọ́bí ànàfi mini òyà ń bọ́ lélòmẹ́lẹ́ kárídàmọ́. Allah. Allahu akbar. Allahu akbar. Ọlọ́run kó jẹ́ kí a rí àwọn àgbàlagbà pẹ́ o. Wàláhì bí kí àwọn àgbàlagbà wọn má dákẹ́ ni. Ọlọ́run kó jẹ́ kí ẹ sọ pẹ́ sà. Wala al-Qur'ani Karim. Nígbà tí bàbá ń bá ní yanjú gbogbo nǹkan lọ́wọ́ tó ń ṣàlàyé rẹ̀ fún wa. Iná ni àfáwà àgbà ajísọgbà. Àfáà àgbà wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kọ́kẹ́ tó dé. Mo ní àwọn tí ó ṣe wípé irú tí mò ń ṣe lọ́wọ́ yìí Ọlọ́run ti gbé yín fò dá tí èsè ti kú Ọlọ́run má dá yín padà síbẹ̀ mọ́. Amina. Gbígbàdúrà ti gbé yín kọjá kẹ́sì ráyè dùn mọ́. Allah. Ọlọ́run má dá yín padà síbẹ̀ mọ́ nínú wọn lẹ́yìn náà wà. Amina.